How far? Ah, oh gal, inu mi dun rekoja la lati bo bogbo awile ti eyin ti se. Sorry, YouTube me. Ah, inu mi dun gan nko le salaye ni oro dada bi inu mi ti dun ti ayopo ko si ibaje ko si ibinu ko si ijakule rara ninu ibimi ninu inu mi nisisiyi eyin gbogbo yin ti fun mi ni imisi ati iforiti gidigidi lati tesiwaju pelu eko mi ni ede Yoruba ati asa Yoruba bi o te je pe wahala wa ni Naija ifaseyin wa bi ina masalo ko kan mi o ti mo mi lara bayi ko binu ni batin kan bayi ba sele mo fe dupe lowo yin lopo lopo fun I bogbo nkan ti eti iso kaye fin lani fun mi ni berry pepe ni bati mo coco berry bloggy ni bati mo coco berry irin ajo yi afojusu mi ni wipe lati fi iriri mi han fun bogbo yin emero pe mo ti pe yede ni tori fe mo coco ripe enion ogoru mefa that's 600 ti reblog mi lana wow inu mi dun gan so mo kan fe so wi pe ele yi fi mu yi ma wa ni Yoruba ni kan bi awon Oyinbo fe mo nkan ti won so o ye ki won ko Yoruba ni tri nko ni akoko pupo bayi ele ti su ore mi mo don taya nko fe lo akoko pupo so mo ro pe mo ti di omo Naija die small ni mo di omo Naija gidi mo ti fi oruko Oyinbo mi sile titi lai oruko mi gan nisisiyi a ma lo si Ghana ni ose tombo so an reti gan omo jaye ni wa a fe se faji pupo so mo ro pe a ma se faji nibe kini mo le so mo nko pigeon die be like say mo try mo be on you da ti mo oshoro onira lati so pigeon kini mo yeah nko ni kan mi lati so bi afi ni mi do lopo e se gan mo ni mi ma do lati ko po si imasha yonu mi oni duro rara mo ma ko post fun bogbo iriri yi titi de osu kefa ma bo mo ma ko so ireo odabo odigba.